Aku diri aku koi. Yurin ya ja bale ina lo bale ni kanis ambatis radio TV kanite te ma bia ni mo. Oni ni ojo kokan li ni ogban ushuke wa odron 2024 li to basi ojo alamisi ojo bo. Bubo wa ni aku lo wa ma sun abo ibi a fokon disi a bibi a fokon disi ori ma dan fwe ni kokan. A anu olon ni fi wale be a ni ibara yu fo woti. Ije mu wa olon ni pisi ebito ni rao. A bi de mi suiv le duko mi e mi la ma sop le loko bon le moni po a li lo ma li te jaba. O ma nyo po ka re nya bara fun fun o ka bara mini jo mini jo jo. E jen ko yon yon ge ga bi she wa ni ka ni san vati si pe a ma gbe yin de ben bu bu ba yi ja yin bo le ka ja yin beta ka ma so di leta. A ni ka te zi yin le ti ka ma jo te ti be ma kwe tori si yin la fi fi di te a ku ti lo jukwa na ke ti yin ma ba di si bu kon tin lo. Eje nbe lati odo gomina tele ni ipinle edo adam osio mole to je pe senator ni baba nsi lowo lowo yi baba ti soro salaye pe moja tarawa awon osise orilede nigeria to je workers ise ati ohun iya mo wa ni ara won bayi ju ti tele lo oni te ba wo bi odun bi melo seyin awon osise fe kari won fe jeyan ju asiko ta wa yi lo to pe asiko yi nkan kan bobo owo tan gba o to nkan kan de yi to je wipe e mo je ati e mo so pe kini o ku die ka to ko si se mo sise bi kini e ko mo jeje e liri lapa abe yen tinubu ti appoint general olufemi oluyede gege bi acting chief of army staff be be wa wipe chief of army staff tele ni won ni o wa ni vacation wa ni isinmi iyen lagbaja ni bayi bayi tinubu ti wa ni aga gege bi chief of army staff gbọdọ sofo ki olufemi oluyede ko ma je interim fidi e ti lagbaja ti o fi pada sori alefa gege bi chief of army staff lapa bibe yen rep kan lati ipinle sanfara yen abubakar gumi ni won ni o ti fi egbe oselu pdp ile o ti bo segbe oselu apc o won ni omokunrin gumi abubakar ilo ana ise are pe wo èyí tó ń ṣe pẹ̀lú pdp tó òun lọ sí apc ní báyìí bye bye to pdp and then ẹ̀yìn apc ṣe ṣetán àti welcome táwọn yẹn náà dẹ̀ ní kò sí wàhálà àti ṣetán àti welcome rẹ̀. Ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè nàìjíríà ti confirm senator minister méje titun níbẹ̀ láti branca ojukwu àtàwọn mẹ́fà kan tí wọ́n ti búra wọ́n ti ṣe ìní fún wọn ti confirm wọn o àbá àti rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ léyìí tí wọ́n ní tinubu ló yàn wọ́n ìṣẹ́dẹ̀ ti bẹ̀rẹ̀ tí ó sì kọlu nǹkọ́ kankan nínú. Olórí ìgbìmọ̀ inec tẹ́lẹ̀ jẹ́ ẹ̀gá ti rọ tinubu pé tọ́ bàbá ẹ rọra mọ́ gba àmọ̀ràn lọ́wọ́ ìgbìmọ̀ imf àti báńkì àpapọ̀ àgbáyé pé ìmọ̀ràn tí ó di pé gbogbo ó jẹ́ èrò gbèsè fún orílẹ̀-èdè nàìjíríà àti ẹ̀yin gan ẹ rọra o pẹ̀rẹ̀ báyìí wọ́n ní ìwọ̀nba ni ìmọ̀ràn ọmọ o wọ́n ní èèyàn méjì ní bá ọ̀rọ̀ jẹ́ ẹni tí ò kí ń gba ìmọ̀ràn rárá àti ẹni tí gba àgbàjù ìmọ̀ràn ẹ rọra pẹ̀lú ìgbìmọ̀ imf àti world bank lórí ìmọ̀ràn tá a bá fún yín jẹ̀gá ní sọ ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀. Ilé ẹjọ́ ti nítọ̀ wọ́n lè gba bẹ́ẹ̀lì alex ikwechel ìyẹn house of rep láti ìpínlẹ̀ abia eléyìí tí wọ́n ní ń bú dẹ́rẹ́bà tó pẹ̀tọ̀ òun ó jẹ́ kó di àwátì kò sẹ́ni tí ó mọ̀ọ́n sí táwọn ọlọ́pàá dẹ̀ tí mo tó ti wí tẹnu ẹ̀ wọ́n ní ilé ẹjọ́ ti ní ìlú tí ò sí ẹ̀ṣẹ̀ lòfin òfin òsì ń bẹ̀ ló ti ṣe ń tẹ́nìkan òṣèré àwọn olè torí pé ojú èèyàn ńlá káwọn fọwọ́ bò ní báyìí 500,000 naira ni kí wọ́n fi gba bẹ́ẹ̀lì ẹ̀ kò fi lè máa lọlé lẹ́yìn ìgbà tó ní òun ò jẹ̀bi pẹ̀lú àlàyé ìyẹn ní apá ibẹ̀ yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí vdm very dark man ti ní bo òun ti gbé sórí ìtẹ̀ pé bo òun ò ní gbòun ò ní gbà àfikún bá alex kínní alex ikwechel lórí ọ̀rọ̀ tó sọ sí dírẹ́bà yẹn káwọn òjò náà tán ìyẹn bí owó. Ìpínlẹ̀ ti ń lọ bí 32 nínú 36 ni wọ́n ní wọ́n ti gba kínní wọ́n ti gba 55% nínú revenue wọn inú allocation wọn lọ́wọ́ ìjọba àpapọ̀ wọn ní ọ̀rọ̀ yìí ní ń bọ̀ tàbí lérí tí wọ́n ní ó kó àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bíi mélòó kan ṣùgbọ́n àwọn bíi 32 ọwọ́ tí wọ́n ti tẹ allocation lórí ìrípẹ̀tọ̀ ẹja fi àwọn owó wa tíjọba àpapọ̀ bá fún ẹja fi àwọn kankan mọ́ kankan kí gbogbo ẹ̀ lè sẹ́ndẹ̀rẹ̀mẹ́ndẹ̀ ìyẹn ní ìpínlẹ̀ ẹnì kọ̀ọ̀kan.
ilé ẹjọ́ ti sọ fún báńkì àpapọ̀ nàìjíríà yẹn cbn wípé tọ ẹ má fi allocation kankan ẹ má release ẹ fún ìpínlẹ̀ rivers lábẹ́ ìṣàkóso gómìnà wọn similar ifubara wọn ní ilé ẹjọ́ ní sọ̀rọ̀ wípé tọ bùkún sí bí alágbà ọwọ́ ẹ̀ ṣe lè ga àbíkéjì kẹ́ ẹ wà lókè tó ẹni ó gbókòó fún náà ni ọ̀gá ẹ̀ o ẹni ó gbókòó fún ni ọ̀gá ẹ̀ ṣe ifubara gómìnà ìpínlẹ̀ rivers ní ti ń ṣe bí ẹni pé ó jù báyìí náà lọ àwọn bá fẹ́ fi iye pẹ́ńbà jù ni lọ ó lè ṣe bẹ́ẹ̀ jù ni nù ẹ má release owó kankan allocation kankan fún ìpínlẹ̀ rivers wọn ló ní wọn àgbà tó bá jẹ́ pé ifubara ní ń bẹ́ńbẹ̀ gẹ́gẹ́ bí gómìnà nínú ṣọ́ọ̀chì rìdíìmù olórí ìgbìmọ̀ rìdíìmù yẹn general overseer labanso nípa pastor enoch adéboye bàbá mọ̀ ti gbégi dá wòlíì méjì kan lẹ́yìn ilé tí wọ́n ní homosexual ẹ̀tìmọ̀ homosexual ọkùnrin sọ́kùnrin obìnrin sóbìnrin wọn ni làwọn ará bí ń ṣe o kò jọ gay kò jọ lesbian wọn ni gbogbo kiní ẹ̀ ni adéboye ni ẹ̀yin tá a pè lẹ́ni ọlọ́run àṣẹni ibi ẹni téèyàn ẹnu ẹ̀ kọ́ ní nídìí èyí irú yín ọ̀yọ́ máa wà lórí pẹpẹ kẹ mọ ṣe wàásù fún àwọn ọmọ ìjọ ẹ kọ́kọ́ lọ máa lọ ilé ná gbà á bá pè yín á sọ fún yín ìyẹn ní apá ibẹ̀ yẹn ààrẹ bọ́lá mi tinubu ti ṣèlérí fún àwọn ọmọ nàìjíríà wípé ẹ wo gbogbo nǹkan máa stable àgàgà lórí ọ̀rọ̀ epo àti kíni crude oil ní báyìí tó bá ti di pé èrò kẹ̀tìkẹ̀tì lórí àwọn káràkátà àwọn alágbàtà alágbàrọ nínú ilé ìfọpo dangote bá ti dínkù ni ọ n tí ò tó ń bọ̀ wá ṣọ́pọ̀ ẹran tí ẹ ń wò pé à ń fà á ń pìn yẹn wọ́n ní kálukú mọ̀mọ́ fọwọ́ bù ni tí gbogbo wa ó dẹ̀ mọ ṣe yọ̀ṣọ̀yọ̀ṣọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ bó ṣe sọ níbi ibẹ̀ yẹn nínú rẹ́kọ́lẹ̀ ibẹ̀ yẹn olórin ilé orin kan tí wọ́n ti máa ń ṣàyàwó olórin tó bá ní ẹ̀bùn dáadáa ilé ìta mọ̀ sí mayfin record lábẹ́ ìṣàkóso don jazzy bàbá mọ̀ ti àpọ́ìntì ọmọkùnrin kan tẹ́gà gẹ́gẹ́ bíi pé ìwọ ni ọmọ ṣe ààrẹ ibi òun bá dé òun ò lóhùn ò dúró gẹ́gẹ́ bíi ceo ṣùgbọ́n ààrẹ pé wọ́n ló máa darí mayfin record tẹ́gà máa darí ẹ̀ lọ gáwò ó dúró káfẹ́yìn tì gẹ́gẹ́ bíi pé ntẹ́ bá need ẹ bèrè lọ́wọ́ wa ìkan àtìjúlẹ̀ yìí ni gbogbo èèyàn sọ pé rúkè èdè ni àbí ẹ̀ fún wọn ní tọkọtìyàwó kan náà máa da ilé ìgbéyàwó wọn rú láàyè bí wọ́n ti ń ṣe ìgbéyàwó wọn ní reception ni wọ́n ti ń jà pé wọ́n dẹ̀ nara wọn tọkọtìyàwó groom àti bride wọn ní làwọn èèyàn ń pé ṣèṣe ẹ̀ fún ṣá lè pè é lẹ́fún ṣáà bí èdè àbí rúkè lèyí àbí ṣé ìyá ìyàwó ló ti ṣe ẹnìkan ni àbí bàbá ọkọ ló ti tọ ẹnìkan àwọn yẹn wá táwọ́ sí wọn pé ẹ má wọrí àwọn ò fi ọjọ́ nǹkan ẹ̀yẹ yín pa yín lẹ́kùn torí pé wọ́n ní wọ́n jáde bíi pé kódà àwọn èrò tán wá bí ìgbéyàwó kálukú á mú etí aṣọ ẹ̀ nígbọ̀n yẹ́bẹ́ pé tọ̀ ilé yá bí wájú ò bá ṣe lọ ẹ̀yìn á ṣe é padà sí ògbóǹtarìgì agbábọ́ọ̀lù káàkiri àgbáńlá ayé tó ní ìtò lórúkọ cristiano ronaldo ọmọ bíbí orílẹ̀-èdè portugal ti ń gbábọ̀ nínú kọ al-nassr lórílẹ̀-èdè saudi ló mọ̀ ti mú ọ̀kan gbòógì nínú olórin kan lórílẹ̀-èdè láàrin davido àti wizkid wọn ni ronaldo ló ń sọ pé ẹwò ẹ mọ̀jà tara wa àti davido àti wizkid ni kò sí èyí tí ó mọ̀ ẹ́ mú ní kọ gbogbo wọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe kíni wọ́n kójú òṣùwọ̀n o ṣùgbọ́n lọ́dọ̀ tòun òun fẹ́ẹ́ ní kíni ìkèmí lọ́dọ̀ wizkid pé òun nífẹ̀ẹ́ sí wizkid pọ̀ bí ti ṣe àwọn nǹkan rẹ̀ àti bí ti kọ orin ẹ̀ wọ́n ni ronaldo ló sọ bẹ́ẹ̀ ògbóǹtarìgì olórin kan rèé láti ilẹ̀ ìgbò ní orílẹ̀-èdè nàìjíríà oduomhodu black wọn lóun ló ti ṣe kíni làwọn èèyàn ti ń bú lọ́rùn lẹ́yìn níbi tí ń sọ pé fìní pé fìní tán bí àgbà bàálù ìdùn ni kò jọ pé èèyàn fi èèyàn ṣe yẹ̀yẹ́ kò jọ kan wọn ni torí pé rọ́dì ti gba bàálù ìdùn yọ mọ́ fìní lọ́wọ́ wọn lélẹ̀ làwọn èèyàn pé kí ló tiẹ̀ má ṣe wọ̀ oduomhodu black kí ni mo gbọ́ gan máa kọ wọn ni ọ̀rọ̀ isa lọ rẹ́kẹ́rẹ́kẹ́ débi wípé everybody gbogbo èèyàn ni wọ́n ti ń bú àwọn tó lè bú ni o wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń bú oduomhodu black wípé wọ́n bá ti à ń sọ pé kinní kan ìwọ iná ìwọ náà ẹjọ́ ẹ mọ̀ kọ́ o pé ẹran mọ̀ kú síbi tí ìlú àìlọ́bẹ̀ ni o pé a jẹ́ bẹ́ẹ̀ ní ìwọ ìwọ yìí náà nígbẹ̀yìn ìgbẹ́yìn wọn ní tí ò ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ lórí tiktok lánàá torí pé ní gẹ́gẹ́ aago méje lálẹ́ àná ọ̀dọ́mọbìnrin tẹ́lẹ̀ tí orúkọ yẹn ní ìlọ́wọ́ lẹ́yìn báyìí tó jẹ́ ojú tó pa owó kó mọ́ ìwọ póstà ni lọ́wọ́ ìyẹn peller àbí gangan tó yẹ gbogbo èèyàn ó mọ̀ ṣe peller ó mọ̀ ṣe bẹ́ẹ̀ ó ṣe live tiktok
ato won ati ore binrin Jarvis pelu ore Timothy iyen Joe Black won se be se live TikTok pelu David Adeleke ti gbiyan mo si Davido won ni live TikTok ohun ero to wo ju lo ma je ero akoko ero tin lo bi 375,000 views won ni owo TikTok ohun to de je pun lo ma je akoko ni live TikTok views ni ile adulawo ti o ti se to ni we tele oni ni bayi awon eyan tin ki Peller wi pe ogo ogo re ogo ti o gboro wo mi ogo fire ogo unlimited pe ko ni duro sibe come on lo oni je ti o wole o sugba ibolowo kawo iwo na mura si oro ebo to ba ni tete mura si mojoko je pere omologo ki o mura si re yi pada di omolofo ni eniko kan wa oni ri o fo senu a ni mori bu enu bi akara to yorin ajo abale oni ju bayi lo fun titi oni oni na ni osu pari osu kewa ni wo ye ola mo kira ni aku osu ti trapi ni mo ni osu kokanla lagbara olohun oba ti kile ola to mo eni kokan a ni sonu oni fi wa se wa ti a ni wa ni bi ta fe a de ni wa nu nira a ni wa ni bi kolofin bi ti o ma di pe a iwo olohun gbo ni ti bo tanbi inu dera lo wa jasi idamu ibojo ke bosu inira oni bibe ni kokan bo pe